Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé celebration náà ni a ṣì ń ṣe lórí Orísun àpọ̀dún mẹ́rin. A pè lásán à ń ṣe party gan-an ni. So a pè yín kí wá bá wa jẹun ní number 59 Yaya Abaton Street ní Off College Road Ọgbà. Ẹ wá bá wa enjoy kí wá bá wa dig it out to a pè yín Orísun 4 years. Congratulations, congrats. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ojúṣe òbí náà la wà ní orí Akíìyín. A ti mẹ́nubà pé ìpínyà láàrin òbí lọ́kọláya kò dáa. Ó ní ipa burúkú tó ń kó lórí àwọn ipa burúkú ni kò tẹ́ ń ṣe ipa tó dáa rárá at all. So a ti rọ lọ́kọláya ẹ jẹ́ ká ní ìfaradà. Ká faradà gidi gan ni o. Torí tá bá faradà tó bá di pé àwọn yẹn ṣe graduation ó di pé wọ́n marry. Ìyẹn ló ń pè ní iṣu ọmọ ó jiná fún mi jẹ. Ọjọ́ yẹn gangan lẹ́sẹ̀ máa mọ̀ pé gbogbo ìyá tẹ́ ti jẹ ẹ̀jẹ̀ lásán yálà aláwọn bàbá mi gan tó yẹ pé wọ́n tọ́jú ọmọ ojú obìnrin lọ. Wọ́n tọ́jú ọmọ gidi gan ju obìnrin lọ. Ọjọ́ nǹkan ẹ̀yà ọmọ yẹn gan lẹ́sẹ̀ máa mọ̀ pé ìyá tí mo jẹ kò kí n ṣe lásán. Àwọn ìkíni tá a ṣì ní bíbáyìí náà ṣì rèé Mrs. Tolúlọpẹ́ wọ́n kí ọ̀rẹ́ wọn pé wọ́n kó ọmọ tuntun jòjòló tí Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. Wọ́n ní pé kó ọwọ́ lómi o. Ká tó máa dágbére lórí ètò a ní Mrs. Alice wọ́n ní pé ká bá wọn kí ọ̀rẹ́ wọn Fúnmi Brace tí ìyàwó tí wọ́n ń ṣe wọ́n ní ẹ kú ìyàwó ẹ̀yìn ìyàwó ò ní mọ bẹ́ẹ̀ di o. Mr. Tolúlọpẹ́ náà wọ́n kí ọ̀rẹ́ wọn Mr. Adébọ̀wálé wọ́n ní pé wọ́n kú ewu ọmọ tuntun jòjòló tọ́lọ́run fi ta wọ́n lọ́rẹ pé ẹ kú ọwọ́ lómi Ọlọ́run wá tọ́jú ọmọ náà fún wa o àmín. Ẹ ti rí i pé lórí ètò Akíìyín kò ń ṣe pé kákọ̀ sọ̀rọ̀ kájìsì lásán. Ayé wà fún yín, ẹ fẹ́ kọ̀rẹ́, ẹ fẹ́ kí ẹbí, ẹ fẹ́ kí ará ojúlùmọ̀, àbí ẹ fẹ́ polówó ọjà ni ayé wà fún yín. Láti brand wa, láti ṣe wá lóge, bóyá arun lẹ́yìn sọ pé ẹ fẹ́ mọ̀ ṣe kẹfẹ́ ṣe fún wa, àbí ẹ̀gbà ọrùn, àbáṣọ lẹ fẹ́ dá sí wa lọ́rùn, ká dàbí ẹyẹ ọ̀kín tó rẹwà jù nínú igbó. Ààyè ṣí sílẹ̀ fún yín láti ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ má dẹ̀ gbàgbé tẹ́ bá ní àwọn nǹkan tí ẹ fẹ́ fi ṣọwọ́ sí wa bóyá àtẹ̀ránṣẹ́ ni o àbí nǹkan. Ẹ lọ sórí àwọn àdírẹ́sì wa www.facebook.com/OrisunTV àbí lórí YouTube wa www.youtube.com/OrisunTV lórí Twitter wa @OrisunTV náà ni. Ṣètìrí bẹ́ẹ̀ nọ́mbà tèmi náà ò dẹ̀ ju 08038309474. A ò ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí lórí ètò yín ètò wa Akíìyín ti ojúṣe òbí látọ̀dẹ̀mí Adéníkẹ́ ọmọ Àtìtẹ̀bí mo kí yín pé ó dìgbà. It's Young John, the wicked producer. Hey, yo, ma, wobe. Hey, yo, ma, wobe. Information. The new radio, the new telly. Only Eufa, Talova, Baba, Baba, with the Lubade. To get this money today, but every night and day. Baba, with the Lubade. Get them all oh yeah, Shakiti Bobo. Over la Bentley Bobo. Over la Ferrari Bobo. Fly you to Paris Bobo. Oh yeah, Shakiti Bobo. Over la Bentley Bobo. Over la Ferrari Bobo. Fly you to Paris Bobo. Oh, need that for I want scrap for you. One low, ya will help me. Kini mo yala wa igan kile bu mi o. Ogani ya muda ogade file fun mi o. E file fun mi o. I do my thing my way. Go ask your sister. Na me dey give am me. Go read the meter. Ogani leave am me. She feeling the need. Oh yeah, I want to feel like oh Bobo. With the Lubade. To get this money today, but every night and day. Oh Bobo. With the Lubade. The zero dolly, name you no get them all. Oh yeah, Shakiti Bobo. Over la Bentley Bobo. Over la Ferrari Bobo. Fly you to Paris Bobo. Oh yeah, Shakiti Bobo. Over la Bentley Bobo. Over la Ferrari Bobo. Fly you to Paris Bobo. I'm going to get the money.
ẹ̀yin bọ̀bọ̀ ẹ̀ dànù dànù ẹ̀yin bọ̀dá dàmú dàmú. You live a flashy lifestyle but your mama dey so kàkàmù kàmù. Adékòdé rè brother jọ ẹ̀ mowó wálé wálé. Mo ṣe lálẹ́ o ṣe bọ̀ bí LLB ló mú wálé wálé. Wú bọ̀bọ̀ wèrè ló bá dé. To get this money today ball every night and day. Wú bọ̀bọ̀ wèrè ló bá dé. Zero dolly èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣàkìtì bọ̀bọ̀ ó fẹ́ ra Bentley bọ̀bọ̀ ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀ fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣàkìtì bọ̀bọ̀ ó fẹ́ ra Bentley bọ̀bọ̀ ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀ fly you to Paris bọ̀bọ̀. Ọmọ gravit ọmọ gravit wọ́n bá mi tì wọ́n lé lélẹ̀ wọ́n bá mi tì. Ọmọ gravit ọmọ gravit wọ́n bá mi tì wọ́n lé lélẹ̀ wọ́n bá mi tì. Turn it up for me one time. Fáwọn tèmi lọ́jọ́ ta, fáwọn tèmi lágége, fáwọn tèmi lọ́kọ́ta. Nípa mi ló ka bọ̀bọ̀, mo gbé dé Yankee, mo tún gbé dé lu London jọ fún mi bọ́dí. Wú bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Wú bọ̀bọ̀, wèrè ló bá dé. Zero dolly èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣàkìtì bọ̀bọ̀ ó fẹ́ ra Bentley bọ̀bọ̀ ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀ fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣàkìtì bọ̀bọ̀ ó fẹ́ ra Bentley bọ̀bọ̀ ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀ fly you to Paris bọ̀bọ̀.